ni mí ọmọ adó fọ́tilé òtítà lé ni mí ọmọ arẹ́rù mọ́sọ̀ ahéré ni mí ọmọ yẹkuyẹku ọ̀gẹ̀dẹ̀ ni mí ọmọ yẹdòyẹdò èyí tó funfun pin bí ẹgbòwó nìyí ọmọ yẹnuyẹnu akandọ́ra òkùnkùn lóko mi àjàó àrò ni mi àwíkùnkùn asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe lẹ́yìn kó yí padà kó ṣàtúnṣe lọ́rọ̀ bá tán nìjà bá parí mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé àwọn ọlọ́run aláyò ní fi sílẹ̀ ilé ò ní gbóná mọ́ yín ọ̀nà ò ní nà yín àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra ẹ̀ ní sọpọ̀ ẹ̀ ní pòṣé lórí gbogbo èso tọ́lọ́wọ́ bá fi jíǹkì yín ẹ̀ mọ̀ lọ láyọ̀ ẹ̀ mọ̀ bọ̀ láyọ̀ gbogbo ẹni tẹ́ wà ní àjèjì tẹ́ wà lókèèrè kẹ́ ẹ kóre òkè òkun wálé kẹ́kẹ́rú bọ̀ wá mo kí gbogbo ọmọ Yorùbá mo lè lọ́gọ̀ ẹnu akó èyí tí ń bẹ ńlẹ̀ Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní adájọ́ mọ́tàsí asọ̀rọ̀ mọ́yẹ̀ bó bá sọnù ẹ̀jẹ̀ á wá Ọlọ́run ọba mi ni máa ń dókọ Ọlọ́run ọba mi nìkan la sọ̀rọ̀ mọ́yẹ̀ Ọlọ́run ọba mi nìkan ni ò ní sọ̀rọ̀ púpọ̀ òun ṣe bẹ́ẹ̀ mọ́ àwọn èèyàn ẹlẹ́ra ara ta ló sọ fún wa pàdò ní ká tó sọ pàdò la ìṣẹ́jú tá a bá wà nìkan la lè sọ̀rọ̀ ń pa ẹ̀ ìṣẹ́jú kan sí ìsìn kò yé mi mọ̀ tí ó ṣẹlẹ̀ ìdínú tí n ò fi lè dá ọ̀la ṣùgbọ́n tí n bá sọ pé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run á tún láǹfààní àti tún pàdé tọ́lọ́run bá fún wa lórí ọ̀fẹ́ adúpẹ́ oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa láti tún láǹfààní àti tún pàdé ní wákàtí ọ̀wọ̀ yìí mi ò ló fáyọ̀ bí ò sọ pẹ́ mi ò ló fáyọ̀ bí ò sọ pẹ́ Ọlọ́run ọba mi ẹ̀yin nìkan lẹ tó bẹ́ẹ̀ ẹ já wá fàbọ̀ síbi aróko tì sí ìgbà tí mo ṣe ètò lórí ìtàkùn ayélujára tọ́jà gbogbo ẹ̀ ń ṣe lẹ́sẹ̀ wò ó mo ṣàfihàn ìwé kan mo ní ìwé tí ń dájà sílẹ̀ láàrin wa tàbí ọ̀kan lára ìwé tí ń dájà sílẹ̀ láàrin wa táwọn èèyàn kà tó yí ọpọlọ wọn padà nínú ìwé kan náà ní àjọṣepọ̀ ìlú Ọ̀yọ́ Aláàfin pẹ̀lú àwọn Haúsá ló ti bẹ̀rẹ̀ kódà wọ́n nígbàgbọ́ wípé àwọn tán pẹ̀lú àwọn Haúsá ẹ gbà mí láàyè wọ́n kà bí ojú awẹ́ méjì nínú orí àkọ́kọ́ ojú awẹ́ méjì péré ní orí ẹ̀kejì wọ́n wá tẹ̀síwájú ọ̀rọ̀ mi ìdí ni pé lóòótọ́ oríṣiríṣi àwọn èèyàn pè mí Awígóńgó dárọ̀ ni ó wálé kólíkò yìí ó sinmi ogun lílọ mo wá jẹ́ kó yé wọn wípé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí tagídí kọ́ o títí inú mi ni wọ́n ṣe kọ́ tí ká kó gbèsè ọ̀rọ̀ tán lẹ̀ ní ẹ̀gbẹ́ Yorùbá lọ́mọ tá a nà tí ó dẹjọ́ ẹjẹ́ àlùlálùpa wọ́n wá ní bàbá lu Òṣùgbó ká lu ní ńlá kékeré ẹgbàáfà ní ńlá náà ẹgbàáfà kí ló dé tá àkúkú wá lu ní ńlá bàbá yanjú ọ̀rọ̀ yìí nìsín alìmọ́rì yanjú mọ́ tá yóò fi parẹ́ ẹ sì wá wò ó bàbá yanjú ẹ̀ nìsín yóò sì padà mọ́ ṣèjàmbá fún wa títí dọ́la torí pé ilé Ọ̀yọ́ tá à ń sọ nípa rẹ̀ yìí ń bẹ̀ lógún máa ń gbà wọlé sílẹ̀ Yorùbá ń bẹ̀ náà ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ sàríà ń bẹ̀ làwọn Haúsá kó gbójà làwọn Fúlàní kó gbójà tí wọ́n fi wọlé Yorùbá tó kù now nílẹ̀ Yorùbá tá a pè nílẹ̀ Yorùbá ńlá tí ń wò wípé ẹnu Yorùbá òkò ẹnu Yorùbá òkò ẹnu Yorùbá òkò bàbá wa sọ̀kan tá a sọ méjì á wá pé èpè àwòlẹ̀ ní í dà mo sọ fáwọn èèyàn lọ́pọ̀ ọgbà pé èpè àwòlẹ̀ ti dà tán ó ti lọ torí pé ìran àwòlẹ̀ ti lọ ìran míì ló wà ìyàtọ̀ jẹ àwọn orílẹ̀-èdè China tọ́jà ìran baba ńlá baba wọn ǹjẹ́ ọmọ nǹkan tí Japan fojú wọn rí ní ìsìn
ta ní ìṣàkóso lórí ẹnìkan bí China ni, ta lọ́pọ̀ jù bí China ni, ta ló nímọ̀ ẹ̀rọ jù bí China ni, ta ló nímọ̀ èyí tá ń pè ní ìtàkùn ayélujára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tìgbàlódé bí China ló ní. lélẹ̀ tó túmọ̀ sí pé ẹni tó fẹ́ sórí ire ọwọ́ rẹ̀ ló wà, ẹni tí ó sórí ibú ọwọ́ rẹ̀ ló wà. Yorùbá lẹ́yìn ẹsẹ̀ láti mọ ọmọ tí ó ṣẹ̀ mí. ọ̀rọ̀ lè tó délẹ̀ yìí mo ti máa ń sọ tipẹ́ pé tí n bá mẹ́nu lé nǹkan bí n ò bá ṣe pé 7 10 ń ò ní dánu dúró, àwọn èèyàn rí gẹ́gẹ́ bí ìgbéraga. wọn mọ̀ pé lọ́pọ̀ ọgbà bí n bá mẹ́nu lé tí ìwà sọ mọ́ ọmọ ń nídìí lábẹ́lẹ̀. mo á fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé àìlègbà nílẹ̀ bàbá mi ò débí, bí èèyàn bá lè jà ọdún iwájú ìtàlẹ̀ bàbá ẹ̀rìn ìgbèjẹ ni àìtódótọ̀ sí kọ̀kọ̀ díjú àkèrè díjú. lórí àwọn tí wọ́n ń pìtàn ààrẹ méjì ló wà nínú ọ̀rọ̀ yìí, ìkànnì rẹ̀ láàrin àlùmọ̀rúfù ńlọ́kọ́kọ́ sọ̀rọ̀ sọ́ọ̀ ní ṣàkàṣàkà Aláàfin ti dé o, kọ́ọ̀ni ó jókòó jẹ́ o, kọ́ọ̀ni ọmọ pé rẹ̀ ló lórí aládé mọ́ o. ààrẹ ń tọ́ jẹ́ ń wọ̀n mọ́, ẹni tó fi jà rẹ̀ ń wọ̀n mọ́, ó sì ní ààrẹ lòun. òye tó wáyé mi ni pé ààrẹ ẹgbẹ́ tí wọ́n ń ṣe lókè òkun ni yóò jẹ́ tó fi wá ń pèrè láàrẹ. ààrẹ kejì wọn ló Olúbàdàn ló fà wọn jẹ́ ààrẹ òpìtàn. ìtàn ni wọ́n wá pa lọ́yọ̀ọ́ ọ̀lẹ̀ yìí, ìtàn wọn pa kalẹ̀ tó gbogbo yìí, ìtàn wọn pa kalẹ̀ tó rùgbínú ọmọ Yorùbá sókè. sókọ yẹn sì bá wọn lára mu, sówó sì máa jẹ lọ. ọ̀dà eléyìí wà lọ́wọ́ ẹni tó fi ní joyè àtẹni àfi joyè. ìwọ ọkàn mi díẹ̀ ní tàlàbánú apẹ́ ẹdun. òkú tí ìṣe tẹni ọjọ́ tọ̀fọ̀ mélòó ni wọ́n bá ládé tí ń sọ gbọ́mọ̀ ọ̀gbẹ́ yọ̀ ń pẹ́ kó tó da lásìkò tó mugun. lórí èyí tá à ń sọ mo wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní ìwé yìí The History of the Yorubas, mo lọ dá wàhálà tó pọ̀ lẹ̀. mo wá láǹfààní àti sọ pé ìwé yìí gangan ó tún jẹ́ kí n gbà lóòótọ́ pé Ọ̀yọ́ ní jẹ́ Yorùbá. wọ́n wá sọ ìtàn bí Ọ̀yọ́ ṣe jẹ́ Yorùbá náà lágbára Ọlọ́run wọ́n gé pépèpé bí ọba bó onísọ̀nà kí n rìn láàyè láti wọ ìtàn báwo ni wọ́n ṣe ń pe Ọ̀yọ́ ní báwo ni wọ́n ṣe ń pe Ọ̀yọ́ ní Yorùbá ló ṣe jẹ́ pé Ọ̀yọ́ ni wọ́n ń pè ní Yorùbá. lélẹ̀ tó túmọ̀ sí pé Láàjì Àbáàsì ò parọ́. ṣùgbọ́n wá gbà wípé nígbà tí gbogbo wa ti lè takùn mọ́ orúkọ yẹn tí gbogbo wa ti ń jẹ kò yẹ ká tó ẹsẹ̀ pé sọ́tọ̀ mọ́. Ifẹ̀ kì í yọ dàtán nú àkọ́, ṣùgbọ́n lè tó délẹ̀ yìí á yọ dàtán nú àkọ́ á fẹ́ fàkọ̀ ya gan. ẹja bẹ̀rẹ̀ láì dènà pẹnu. The History of Yorùbá, the Reverend Samuel Johnson ló ṣe é. orí àkọ́kọ́ origin and early history. Only the origin of the Yoruba nation is involved in obscurity like the early history of most nations. The commonly received accounts are for the most part purely legendary. These people being unlettered and language unwritten, all that is known is from traditions carefully handed down. Ilé-kílé ìlúkìlú tẹ́ bá ti yọwọ́ ìtàn sẹ́yìn ẹ ti ń palẹ̀ yẹn lápasára o. ní àwọn bàbá wa sọ pé orò tá a bá ń lé tá a bá ń ṣe tá a wá ń lọ́mọ kéékèèké sẹ́yìn kò sí nǹkan méjì irú orò bẹ́ẹ̀ ọ́ parun ni. nítorí jẹ́ káwọn tó mọ̀ tán tí wọ́n sọ̀tàn ni pé atẹnudẹ́nu wọn ò dá dúró wọ́n sọ fọ́mọ ọmọ wọn ni ó jẹ́ kí tàn ó wà káṣìírí díẹ̀ ràlẹ̀ kọ́lẹ̀ dòní. wọ́n ní the national historians are certain families retained by the king at Oyo whose office is hereditary. Yẹn túmọ̀ sí pé àwọn ìdílé kan ń bẹ lọ́yọ̀ọ́ tó jẹ́ pé ìtàn pípa níṣẹ́ tiwọn arọ́kin ni wọ́n. gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe kó wà káàkiri ilẹ̀ Yorùbá ó ń bẹ Ilé-Ifẹ̀. àwọn wọ̀nyí ló jẹ́ pé bẹ́ẹ̀yàn bá wá sáàfin tẹ wá ṣàbẹ̀wò sáàfin wọ́n mú lọ síbi àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé
nǹkan fi jagun kù àwọn nǹkan tí wọ́n lò àwọn ibi tán ti jagun oríṣiríṣi wọ́n ṣàlàyé gbogbo ẹ̀ ntọ́jẹ́ nǹkan àlùmọ́nì ntọ́jẹ́ sí àkọsí àwọn èèyàn yẹn. àwọn eléyìí ni ó ṣàlàyé fún alátòkèdélẹ̀ láàfin ní ìmọ̀ ntí ń bẹ nínú ààfin iṣẹ́ bí àìwọ̀ láti ìgbà tá a ti wà kékeré láti máa ń wọnú ààfin. ó wá ní the Nigerian historians are certain families retained by the king at Ọ̀yọ́ whose office is hereditary. àwọn ìlú kan ò ní àwọn ìlú tó pọ̀ nílẹ̀ Yorùbá ni ò ní mọ́. they also act as the king's bards, drummers and cymbalists. àwọn ní ọmọ kéwì ní ọmọ kọrin kí ọba torí pé àwọn ló mọ̀ tán orin tó le ewì tó le ìlú tó le mórí ọba wú àwọn ní ọmọ ṣe. it is on them we depend as far as possible for any reliable information we now possess. bí gbogbo wa ṣe bá nìyẹn ìwọ̀nba rétérété tí kọ̀ọ̀kan nu wá mọ̀ tá a fi ń jàre òpìtàn lónìí rétérété bí wọ́n ṣe sọ fún wa nu kò sẹ́ni tó wà ń bẹ́ ń gba tó ṣẹlẹ̀. but as may be expected their accounts often vary in several important particulars. we can do no more than relate the traditions which have been universally accepted. kí ni tradition tó wà universally accepted? ó ní pé ọ̀làjú ti dé ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yóò déédéé wáyé kálukú ló ti rí rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá yá bọ́mọdé bá tó lọ́kọ́ ni àṣìlábẹ́ Ọ̀yọ́ mọ́ àṣìlábẹ́ Ẹ̀fẹ̀ mọ́ àwa náà ti dá dúró àgbàṣẹ́ láìnú ẹnìkan mọ́ ẹ jẹ́ káwa náà jà fúnra wa káríra wa gẹ́gẹ́ bí orí. ṣùgbọ́n bó ṣe gbólóhùn kan gbólóhùn méjì á fi kí ẹni tó jẹ́ orírun wa. The Yorubas are said to have sprung from Lamurudu, one of the kings of Mecca, whose offerings were Odùduwà. ìtàn tí mo ti pàǹgbà kan òun náà ni wọ́n pa ń bì yìí pé a ní nǹkan kan tó so mọ́ Mẹ́kà rárá nínú ìtàn wa pàápàá. Odùduwà, the ancestor of the Yorubas, the kings of Gogobiri and the Kukawa, two tribes in the Hausa country. relationship pẹ̀lú Hausa tí ń bọ̀ o. It is worthy of remark that these two nations, notwithstanding the lapse of time since their separation and in spite of the distance from each other of their respective localities, still have the same distinctive tribal marks on their faces. wọ́n tó ọjọ́ ọmọ Yorùbá tó mọ̀ pé ilà lẹ́ fi dá yàtọ̀ wọ́n tó ní similarity ni láàrin ẹ̀yìn àtàwùsá torí bẹ́ẹ̀ ṣe ń kọlà làwùsá náà ṣe ń kọlà. so lẹ́lẹ̀ tó túmọ̀ sí pé àtọ̀yọ́ àtàwùsá tán ó fọwọ́ mú ìlú kan lónìí báyìí nísìnyí. and Yoruba travelers are free among them and vice versa, each recognizing each other as of one blood. ṣé lóòótọ́ la bá Hausa tán and as one blood ó túmọ̀ sí báwọn Hausa wọn kọ́kọ́ ń kọlà ńbẹ̀ lọ́yọ́ ti kọ́ ìmọ̀pọ̀lọ́ wọn ti kọ́kọ́ kọlà mọ̀ ń bọ̀. At what period of time Lamurudu reign is unknown, but from the accounts given of the revolution among his descendants and their dispersion, it appears to have been a considerable time after Muhammad. We give the accounts as they related. The crown prince Oduduwa relapsed into idolatry during his father's reign, and as he was possessed of great influence, he drew many after him. His purpose was to transform the state's religion into paganism, and hence he converted the great mosque of the city into an idol temple. And his Ashara, the priest, who was himself an image maker studded with idols. Ashara had a son called Brahima, who was brought up a Mohammedan. During his minority, he was a seller of his father's idols, an occupation which he thoroughly abhorred
but which he obliged to engage in. But in offering for sale his father's handwork, he usually invited buyers by calling out, who would purchase falsehood. Ní tí wọ́n gbìyànjú àti sọ́ńbẹ̀ ni pé Brahma tọ́jọ́ mọ òdùdú àbọ̀mọ lámúrúdú onímọ̀ ń bárabà rẹ̀ ta àwọn èrè tó bá gbẹ́ tó jèrè òrìṣà bó bá ti wá kiri lọ yóò máa wá pa àwọn èèyàn pé ta ni ọ̀rà rọ́ o ta ni ọ̀rà rọ́ o lélẹ̀ tó túmọ̀ sí pé irọ́ ni tí bàbá rẹ̀ ń ṣe. Ó dẹ̀ ní ìdí tó fi ń sọ bẹ́ẹ̀ ìdí tó fi ń sọ bẹ́ẹ̀ ni wípé kíní yóò lẹ́nu kò lè sọ̀rọ̀ lọ́kàn tiẹ̀ ṣùgbọ́n làwọn bàbá rẹ̀ ń bọ́ gẹ́gẹ́ bí ìtàn tí wọ́n fẹ́ kó yé wa ń bẹ̀ tí wọ́n ń sọ fún wa tá a gbàgbọ́ tẹ́lẹ̀ tàbí táwọn kan gbàgbọ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n tí kì í sòótọ́ gẹ́gẹ́ bí Reverend Johnson ṣe sọ. Wọ́n ní who will purchase falsehood, a premonition, this of what the boy will afterward become. By the influence of the crown prince, a royal mandate was issued ordering all the men to go out hunting for 3 days before the annual celebration of the festival held in honor of these gods. Ìyẹn túmọ̀ sí pé wọ́n fẹ́ sọdọ́ àwọn òrìṣà wọ́n wá ráwọn àgbàlagbà àwọn ọkùnrin ìgìrìpákùnrin jáde ẹ wá sọdẹ lọ ẹran táàbì sọdún ẹ wá lọ pa wá. When Brahma was old enough, he seized the opportunity of one of such absences from the turn of those who might have opposed them to destroy the gods who process had caused the sacred mosques to become desecrated. Ìyẹn túmọ̀ sí pé ọ̀pọ̀ nínú àwọn ọjọ́ tí wọ́n máa ń sọdún òrìṣà yìí tó jẹ́ pé ó ti di àṣà tó máa ti fẹ́ sọdún wọ́n ra àwọn ìgìrìpákùnrin jáde kí wọ́n wá sọdẹ lọ ó ti rí i pé kálukú wọn ti kúrò nínú ìlú ló tó sọsẹ́ tó fẹ́ ṣe. The axe with which the idols were hewed in pieces was left hanging on the neck of the chief idol, a huge thing in human shape. Ìyẹn túmọ̀ sí pé àáké tí Brahma tó fi wó gbogbo òòṣà túntú tó fi pín gbogbo òòṣà wẹ́lẹ́wẹ́lẹ́ ọrùn ère tí wọ́n mọ ní òdìdí èèyàn bí èèyàn ṣe máa ń dókòó ni wọ́n ṣe mọ́ ẹ ti rírọ̀ ẹ̀ ní India ẹ ti rírọ̀ ẹ̀ ní China tí wọ́n gbogbo tí wọ́n máa ṣèrúbọ yíká rẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ló ṣe wà ńgbà náà pé ó ti pín gbogbo ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ àáké yẹn ló fi ṣá ère lọ́rùn ló fi ilẹ̀ bẹ́ẹ̀. Inquiry being made, it was soon discovered who the iconoclast was, and when accosted, he gave replies which were not unlike those which Joash gave to Abisrite, who had accused his son Gideon of having performed a similar act. Wọ́n ní kẹ́wọ́ Judges nínú Bible verse Judges 6:28-33. Said Brahma, ask that huge idol who did it. Ẹ fẹ́ mẹ́ńkó ṣiṣẹ́ láàbí ń bèrè níwájú yín gàgàgúgú ẹ bèrè lọ́wọ́ rẹ̀ ó yẹ kó ṣàlàyé fún yín. The man replied, can he speak? Àwọn ọkùnrin àwọn àgbàgbọ́ ọkùnrin yẹn wá bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé èrè tó ní ká máa bèrè lọ́wọ́ ẹ̀ ṣó lè sọ̀rọ̀? Then said Brahma, why do you worship things which cannot speak? Nígbà tí mo gbé sọ̀rọ̀ kí wá lóde tẹ wá sí tí ò lẹ́nu àti sọ̀rọ̀. He was immediately ordered to be burnt alive for his act of gross impiety. 1,000 loaves of wood were collected for his stake, and several pots of oil were brought for the purpose of firing the pile. This was signal of a war, of a civil war. Each of the two parties had powerful followers, but the Muhammad party, which was hitherto supposed, had the upper hand. Ìjìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí o ikú lè rí ẹ̀ṣẹ̀ ni o. Àwọn àgbààgbà yẹn sọ fún Brahma bàbá ẹ̀ gangan ò lè dáàbò bò pé kọ́ mọ́ pa á torí kò sàti gbogbo ọjọ́ ń sìn nu. Ó yá ẹ lọ wági wá kíá igi ti kúnlẹ̀ òróró tí wọ́n lò tó ń dàbí kerosene ní ìsìn kíá òró ẹgbẹ̀lẹ́gbẹ̀ kòkòrò ti ń jókòó. Àwọn olóòsálẹ̀ èèyàn tiwọn gẹ́gẹ́ bíi tí wọ́n kọ́ ọ́ lẹ̀ o. Àwọn ànábì Muhammad
sallallahu alaihi wasallam wọ́n lé èèyàn tí wọ́n gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tí wọ́n fẹ́ jẹ́ ká mọ̀ wọ́n ní and vanquish their opponents. Àwọn Muhammad àwọn ọmọ ogun Muhammad wọ́n ṣẹ́gun àwọn ẹlẹ́bọ. Lámúrúdù the king was slain. Nígbà wọ́n ti gbẹ̀mí Lámúrúdù and all his children which those who sympathize with them were expelled from the town. Àwọn ọmọ ẹ̀ tó kù wọ́n lé wọn kúrò nílùú. The princes who became kings of the Gobiri and of the Kokawa went westward and Odùduwà eastward. Àwọn méjì tán kọ́kọ́ dárúkọ ohun àwọn yàn láti gbọ̀nà apá àlàáfíà nígbà tó Odùduwà gbọ̀nà ọwọ́ ọ̀tún. The latter travelled 90 days from Mecca and after wandering about finally settled down at Ile-Ife where he met the Agbonirigun or Setilu, the founder of Ifa worship. 90 days láti Mecca débi ṣoṣooṣe láì lo bàálù láì gun mọ́tò àjàlá tó travel gan olè kò lè fẹsẹ̀ irú ẹ̀ o. ọ̀dà Odùduwà and his children had escaped with 2 idols to Ile-Ife. Shaibu being sent with an army to destroy or reduce them to submission was defeated. ìyẹn túmọ̀ sí pé ńgbà tí wọ́n lọ wọ́n gbọ́sà méjì dání wọ́n rán Ṣàìbù tẹ̀lé wọn pé kọ́ lọ sí wọ́n sí bọ́sẹ̀ ṣe sojú sójú ọ̀nà kọ́ ẹ má yanjú wọn bí o ẹ jẹ́ kán bọ́ sínú igbó kọ́ ẹ parí wọn bẹ́ẹ̀. wọ́n ṣẹ́gun yẹn kò jẹ́ kó láǹfààní àti padà. And among the booty secured by the victors was a copy of the Quran. This was afterward preserved in the temple and was not only venerated succeeding generations as a sacred relic but is even worshipped to this day under the name of Idi. Ìbáraẹni pé nífẹ̀ẹ́ a máa ń sọ pé Idi signifies something tied up. Idi ntí wọ́n dì ntá dì. Such is the commonly received account among these intelligent although unlettered people. But traces of error are very apparent on the face of this tradition. The Yorubas are certainly not of the Arabic family. I've said it before. And could not have come from Mecca. Mo sọ bẹ́ẹ̀ mi láti Mecca. Bá a sọ dérí amẹ́fẹ́ kọ lọ. Egypt ni yóò fẹ́ jẹ́làjì Nàìjíríà sí Mecca. Tàbí kó jẹ́ 2/3 tàbí kó jẹ́ 3/4. That is to say the Mecca universally known in history kò sákòólẹ̀ rẹ̀ rárá Mecca o bá a jọ mọ́ bẹ́ẹ̀ o. And no such accounts as the above are to be found in the records of Arabian writers of any kings of Mecca. An event of such importance could hardly have passed unnoticed by their historians, but then it may be taken for granted that all such accounts and traditions have in them some basis in actual facts, nor the subject under review exempted from the general rule, and this will become apparent on a closer study of the account. Ẹjẹ́ ìdánidúró ní orí kìíní níbẹ̀ o kí wá tẹ̀síwájú lórí kejì àwọn méjì péré mo ní mo fẹ́ kà mo ti kàwé méjì ń bí. Orí kejì àkọlé sí mẹ́mbẹ̀ the origin of the tribes. All the various tribes of the Yoruba nation trace their origin from Odùduwà and the city Ile-Ife. In fact, Ile-Ife is fabled as the spot where God created man, white and black, and from whence they dispersed all over the earth. We have seen in the previous chapter which are the principal tribes that sprung from Odùduwà 7 grandchildren. Grandchildren. The Yorubas proper from Oromia, the Benins, Ilas, Owus, Ketus, Sabes, and Popos. Oromia, okay. Some of the older tribes were offshoots of one of the order of these. As we shall see further on,
Some authentic tradition will be given relative to the formation of some of them. An important fact which must also be borne in mind is that the country was not altogether unpeopled when Oduduwa and his party entered it from the east. The probability is that the aboriginal inhabitants were conquered and absorbed at least at the central, if not at the remote provinces of the Yoruba kingdom. In ancient patricial times, the king of the country was regarded as the father or progenitor of his people. This view will to some extent explain that would otherwise appear to be a marvelous, if not impossible, instance of fecundity in any one king, e.g. Onanya, peopling so vast a region as that attributed to him in so short a time. The more warlike the king, the more extensive his dominion, and the more numerous it will seem his progeny. In fact, we may almost take it as proved that as Oromia and his army, as well as his brothers, pushed on their conquest in every direction, the princes and the war bands were stationed in various parts to hold the country, and from them sprang the many provincial kings of various ranks and grades now existing. ẹ wá jà rìn dènà mọ́ torí pé níbẹ̀ láti bẹ̀rù nìtàn Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ pátápátá Ọ̀yọ́ ni. Ibi tán kó gbòjà àwọn bí wọ́n ṣe kó gbòjà bẹ̀ nǹkan tó wà ń bẹ̀ nu èyí òun nínú òwe the history of the Yorubas. Ẹ̀yin náà fún proper documentation ẹ lè ní lọ́wọ́. Mo ti ní lọ́wọ́ nísìnyí yóò ti máa tọ́dún mẹ́jọ. Ìbàdàn mo ti rà á wọ́n sẹ́ǹdì ẹ̀ sí mi wọ́n DHL ẹ̀ sí mi ni nígbà náà lọ́mọ̀ra ní 9,000 or 11,000 mi ò rántí dáadáa mọ́ níbi ọdún mẹ́jọ sẹ́yìn ìmọ̀ye tó máa ń tà nìsín. The history of the Yorubas, the Reverend Samuel Johnson. Ẹ jẹ́ kí n ka gbẹ́kọ̀ sẹ́yìn ẹ̀ first published in 1921. This is a standard work of the history of the Yorubas from the earliest time to the beginning of the British Protectorate. The first part of the book discusses the people, their country and language, religion, government, land law, manners and customs. The second part is divided into 4 periods, dealing first with mythological kings and the deified heroes, with the growth, prosperity and oppression of the Yoruba people, the time of revolutionary wars and disruption, and finally the arrest of disintegration, intertribal wars and the coming of the British. There are 2 appendices, one dealing with treaties and agreements, the other giving tables of Yoruba kings, rulers and chiefs. The book includes an index and a map of the Yoruba country. Ẹgbẹ́ fílẹ̀ báwọn àlékà odidi ìwé ìtàn. Kí wá sọ kó tó di pé máa sọ̀tàn bí Yorùbá ṣe wá ẹ jẹ́ kí n sọ sáré bá ìṣẹ́jú méjì nínú ìṣẹ́jú yín ẹ dákun kí n tó wá sọ̀rọ̀ nípa bóòkọ Yorùbá ṣe jẹ jáde ẹ ṣe gan. ẹgbẹ́ ti fi ń gbọ́ wa ò ní di orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí ìyá Ìjẹ̀bú gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa ipe ìlera yín òun ló jẹ wá lógún a tún ti dé bí a ṣe ń dé o gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ kàn sí iléeṣẹ́ Godwin ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálẹ́ ẹ máa kà pépà mọ́ ẹ kàn sí wa a ní pákéjì oríṣiríṣi fún yín a ní 3-in-1 a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin orúnkún ríro ìbàdí ríro ọrùn ẹsẹ̀ ríro ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí ẹlòmíì rheumatoid arthritis
ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun, ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ liver spondylosis ni, ẹlòmíì ìbẹ̀rẹ̀ arthritis ni, tó bá ti di pé ìbàdí ń ro ẹ̀ ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, àpapọ̀ ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ gbódúọ̀mù Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró, gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí, ẹ kàn sí iléeṣẹ́ gbódúọ̀mù Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ ogójì ọdún tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra, ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí tọ̀ ìtì máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, ó tó débi tó máa tọ̀ sí tọ̀ ìyá ti máa jábọ́, ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ gbódúọ̀mù Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Àtọ̀jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní ráyè rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ pọ̀ sí wa. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ pọ̀ sí iléeṣẹ́ gbódúọ̀mù Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀ yìí tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ pọ̀ sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run ẹ lè rí bákan náà mọ́. Mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó ti ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08033034777 08033034777. Ẹ bá wà l'Amẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tí ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tí ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ gbódúọ̀mù Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tí ẹ bá wà lè gbòmí wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ pọ̀ sí iléeṣẹ́ gbódúọ̀mù Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì àpapọ̀ ara ẹ̀ á máa kú, kí ló fà tápapọ̀ ara fi ń kú? Ẹ pọ̀ sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọmọ àdédé máa steve, ẹlòmíì àyà ló máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Àwọn máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló fà? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ̀rà láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ gbódúọ̀mù last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not gbódúọ̀mù, it can never be like gbódúọ̀mù. I used to tell you, health is something to be treasured. Ire o. Ẹ káàbọ̀ padà. Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, àjáwó àrùn Awíkóńkó aṣọ ìlúgbó ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbógi bàbá labàbọ̀ ọlọ́rọ̀ ó ṣe. Mo ní wọ́n sọ̀túnmọ̀ méjì fún Yorùbá. Wọ́n dẹ̀ jẹ́ kẹ́ yẹ̀ wò. Ìdí tó fi já wípé ẹnìkan mo tó sọ pé ẹnìkan ṣoṣo kò gbọ́dọ̀ sọ pé òun gbọ́n tó ń mọ̀ tàntàn. Kò sẹ́ni tó gbọ́dọ̀ sọ ìtàn nílẹ̀ Yorùbá kó fọwọ́ báyà. Kò sí ẹni náà nílẹ̀ Yorùbá tí kò gbọ́dọ̀ fọwọ́ báyà. Kennedy ni pé níbi tí tẹnìkan ti pé ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Nítorí pọ́ mọ tó rò bó fi dópin mọ̀ ńbẹ̀ lẹ́lòmíì ti bẹ̀rẹ̀ sí ní mímọ̀
bí afọlábá wọn tó lóun nìkan lòún fẹ́ kọ́ bá ayé já ìfẹ́ jẹ́ kẹ́nìkan gbọ́n mọ́ níbo lòun ti wá ṣe àfikún kó gbogbo ọgbọ́n kù láyé kó òun rè gbé pamọ́ sórí ọ̀pẹ bóun bá ti wá nílò ọgbọ́n kó jẹ́ pé ibẹ̀ lòun ti lọ́ọ́ máa mú un náà fi ń pèjà pa lọ́lọ́gbọ́n ẹ̀wẹ́ ìjàpá gbìyànjú lóòótọ́ ó kó gbogbo ọgbọ́n tí ń bẹ ilé ayé ó kó wọn sínú akèrèǹgbè ó fẹ́ rè ìtọ́jú ẹ̀ sórí ọ̀pẹ ṣùgbọ́n ó sokùn sọ́rọ̀ akèrèǹgbè ó gbé kọ́ ọrùn akèrèǹgbè wà wájú bí ìjàpá bá ti fẹ́ mú gígùn bẹ́ẹ̀ ni yọmọ yọ̀bọ́ akèrèǹgbè yẹn ò jẹ́ kó lè fọwọ́ di ọ̀pẹ mú ìgbéni wa ń kọjá lọ pé abáwọn ìjàpá nínú ló ń ṣe ń bẹ̀ ní gbogbo ọgbọ́n ilé ayé mo fẹ́ rè gbé sí orí ọ̀pẹ yìí ní ọ̀fẹ́ kánìkan kọ́ gbọ́n mọ́ ìgbéni kò burú ó sì wá rí i pé àyà tó gbé sí òun níjẹ́ ọmọ ìjábọ́ kò lè jẹ́ orí gígùn ó ṣe yí sẹ́yìn kọ́ ọkọ́ sẹ́yìn ó rí pọ́ ráàyè gogi ìjàpá bá yí agbè sẹ́yìn lóòótọ́ ló bá sì mú gígùn ní tere ń tere ó gun délàjì ló bá sọ̀kalẹ̀ ọ̀rẹ́ mi gbé ẹnìkan òkú ilé ayé já o kò sẹ́ni tó lè gbọ́n tán nígbàmí tí mo ní mo rò pé mo ti kó gbogbo ọgbọ́n ilé ayé mo fẹ́ rí ìtọ́jú ẹ̀ sórí igi ìwọ náà ló sì fún mi ní kékeré tó fún mi ni mo rí lò ló jẹ́ kí n rí nǹkan ìṣe la fi pé afọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n kì í tẹ́ bọ̀rọ̀ ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀ ọgbọ́n ọmọdé kì í jẹ́ ká pàgbà ní wèrè ìdí ni pé ohun àgbà bẹ ọmọdé kọ́mọ́kọ̀ ohun ọmọdé bí àgbà kọ́mọ́kọ̀ gbogbo wa la ní ta lè fi múra wa ọwọ́ òwe ò tó pẹpẹ tágbàlagbà owó náà akèrèǹgbè bọ́mọdé bá fẹ́ mú nǹkan lórí pẹpẹ ẹ dákun ẹ bá ń gbé yọ̀ ń bọ́lẹ̀ gbàgbàlagbà bá fẹ́ mú nǹkan náà akèrèǹgbè ọwọ́ rẹ̀ ọwọ́ nú ẹ̀ ọmọ ike ní ògbó ọtọwọ́ bọnú ẹ̀ tí ò sì fẹ́ kí n ti ń bẹ́ ń bí ọ dànù ìtumọ̀ eléyìí ni pé ẹnì kankan kọ́ mọ́ sọ̀tàn ilẹ̀ Yorùbá kọ́ fọwọ́ gbáyà pé bó ṣe rí nù wọ́n sọ pé bó ṣe gbọ́ òye tó yí ọ́ ń bẹ̀ ìwọ̀n bá àmọ̀ tó ní ìwọ̀n bá tí wọ́n sọ fún ọ ní tí wọ́n rọ́ fún wa torí pé kò sí kankan ló wá ń bẹ̀ àrọ́bà àtàn la bá àbátàn gangan àbójúlówó tàn gangan torí ń tó ṣẹlẹ̀ ní lójú ẹni tá a fẹ́ sọ ní jẹ́tàn tó bá ti ń àtẹnudẹnu ti dàrọ́bà ẹnìkan kì í gbọ́n tán àfẹ́ gbọ́ lẹ́nu ẹnìkan kan máa kọ́ máa fọ́ sọ̀yà pé ó nìkan ló mọ̀ tán gẹ́gẹ́ bí nǹkan tí mo ń sọ tó fi mọ̀ pé lóòótọ́ láyé pé méjì àwọn arọ́ kankan wọ́n jẹ́ kó yé wa wípé àwọn Ṣọ́ngáì àwọn Málì nǹkankan lókè ọya látòkè ọya lọ nìjẹ́ nǹkankan ni wọ́n fún wa lórúkọ wọ́n láláwọ̀ funfun làwọn kan ń bẹ̀ àwọn èèyàn wa máa wá lọ rajà ń bẹ̀ wọ́n máa ń gbàbẹ lọ sáwọn ibì kọ̀ọ̀kan tí wọ́n bá wá ń lọ kí wọ́n lè dá wọn mọ̀ orí olókun wọ́n ò ti gbẹ́ kékeré wọ́n ò mú dání kọ́ mẹ́bà sọnù gẹ́gẹ́ bí àmì àwọn yìí wọ́n ti wá rí àwọn èèyàn rẹpẹtẹ tí wọ́n mú kinní yìí dání dọ́kan náà wá béèrè lọ́wọ́ wọn pé ń tẹ́ ẹ mú dání yìí kí leléyìí náà bá ní orí ọba ní orí ọba bó ẹ̀wọ̀n lórí ọba ní ni àwọn yẹn fi ń pé yaríba wọn ò mọ orí pè wọn ò mọ bá pè gẹ́gẹ́ bí olóògbé Gbẹ́ngà Adébóyè ṣe máa sọ pé táwọn òyìnbó bá fẹ́ pe Gbẹ́ngà wọn á ní jìbẹ́ngà torí wọn mọ bí i pè gẹ́gẹ́ bí n tí wọ́n rọ́ fún wa àwọn yìí ni wọ́n pe yaríba nínú yaríba ni wọ́n ti wá yọ Yorùbá jáde apá kan nu bí láti ìgbà náà láti ń jẹ́ Yorùbá apá kan nu apá kejì tó tọ́ka sí Ọ̀yọ́ pọ́yọ ní jẹ́ bẹ́ẹ̀ Yáàrìbá àwọn Haúsá ní pè wọ́n bẹ́ẹ̀ ìdí ni pé Ọ̀yọ́ àkọ́kọ́ Ọ̀yọ́ ilé ó súnmọ́ òkè Ọya jùsàlẹ̀ ń bí lọ ìmọ̀ pé ó súnmọ́ Jẹ́bà ó súnmọ́ Niger State àwọn tí wọ́n súnmọ́ jùlọ nígbà náà
nígbà tí ò tí ì sí lọrin wọn ò tí ì dá lọrin lẹ̀ igbó gbogbo ẹ̀ sì wà kìjikìji láyé ìgbà tó yọ ń jẹ́ Ọ̀yọ́ àwọn Haúsá ni wọ́n ń bá ṣe àti pàápàá àwọn tí ń sọ̀rọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ gbalẹ̀ tọ́pọ̀ wọ́n ní ìgbàdógóde Aláàfin Ọ̀yọ́ ló ń gba sálárì jù láàrin àwọn ọba àjíyàn ṣùgbọ́n kí ló dé tálàfin Ọ̀yọ́ fi ń gba sálárì ju Ọọ̀ni lọ́ngbà náà ni pé Ọọ̀ni gẹ́gẹ́ bí àmọ̀ ìwà àgbà ni wọ́n máa ń wù látilẹ̀ wọn ò bá yàn fàjàgbọ́n gbogbo tí ẹnì kankan rí ṣùgbọ́n nítorí pé òwò ẹrú ló wà lásìkò ìgbà náà kálàfin ó lè rẹ́rú tà àwọn ará Òkè Ọya náà wá ń tẹrú àwọn Ọ̀yọ́ wọn a máa ra pọ́kú lówó ẹrú lọ́wọ́ ará Òkè Ọya kí wọ́n lè tà fèèbó ìdúnadúrà ìdókòwò pọ̀ ó wáyé láàrin wọn nígbà náà àwọn Haúsá ló wá wò pé torí tí wọ́n ń pè ní yáàrìbá ẹlẹ́tàn náà ń pè bẹ́ẹ̀ o alábòsí wọ́n ń pè bẹ́ẹ̀ o ẹni tí ò lóòótọ́ ni wọ́n ń pè bẹ́ẹ̀ ẹni tó jẹ́ pé yóò sọ̀rọ̀ ànádi bá mi ìkójúmọ́ tó mọ́ ni wọ́n ń pè bẹ́ẹ̀ kí ló wá bí ntóbi gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe gẹ́gẹ́ bí ìtàn tí wọ́n rọ́ fún wa ò lè pé ọjà táwọn ará Òkè Ọya bá tà lónìí ṣe mọ̀ pé tó bá kó ẹrú wá ọ̀rọ̀ dàbí aláròbọ̀ tó kọ́ dà wá sọ́jà ọ̀sánwó mọ́tò tó fi kó wá ó wá fẹ́ tajà iye tó fẹ́ tà á àwọn tó fẹ́ rajà lọ́wọ́ ẹ̀ wọ́n ti dínwó ẹ̀ wálẹ̀ bọ́ bàtà kò ní pé yóò tó rántí owó mọ́tò tí ó tún fi kó padà kí wá ni yóò dérè o lódìdí òní tó ti dóko sọ́jà irú ẹni bẹ́ẹ̀ lè ta ní pọ́ńtọ̀ inú rẹ̀ ò ní gbò ṣùgbọ́n kàkà kó lọ lébẹ̀ lọ́fẹ̀ẹ́ bọ́jẹ́ tí ọ̀kàwé oúnjẹ tó fẹ́ jẹ bọ́jẹ́ tí ọ̀kàwé ọkọ̀ tó fi kó ẹrù wá tàbí àwọn aláàrù tó fi kẹrù wá báwọn yẹn bá kó ẹrú wá fáwọn ará Ọ̀yọ́ ẹrú tó bá yẹ kí wọ́n rà ní sílẹ̀ méjì àwọn ará Ọ̀yọ́ sọ pé ẹrù ọjà ti já o gbogbo nǹkan ti kò rí bí a ṣe tà á nígbà òní mọ́ sílẹ̀ kan àbọ̀ ni ẹrú dà báyìí sílẹ̀ kan lẹrú dà báyìí àwọn ará Òkè Ọya ò ní lè kó ẹrú lọ padà wọ́n sáta bẹ́ẹ̀ ṣùgbọ́n nínú odùn wọn ò wá fẹ́ bá wọn dókòwò mọ́ bí ọba lọ fẹ́ tajà wọ́n fẹ́ lọ sọ́yọ́ lọ tajà wọn ni ẹ̀ lọ́dọ̀ àwọn yáàrìbá àwọn tó jẹ́ pé yọ sọ̀rọ̀ ànádi bá mi ìwé ọmọ tajà fún ọmọ ibi tí yáàrìbá ti wá nu ibi tí yáàrìbá ti di Yorùbá nu gẹ́gẹ́ bí apá kejì ìtàn Àkàndá mo nígbàgbọ́ pé nínú ìwọ̀nba tí mo sọ yìí wọ́n sọ fún ọ pé mo wà ń bẹ̀ o etí méjì ni mo fi gbọ́ ọ̀nà méjì mo gbàgbọ́ méjèèjì mo nà lẹ̀ yìí ìkejì lọ́tọ̀ka sí pé Ọ̀yọ́ ni wọ́n ń pè ní Yorùbá lóòótọ́ ṣùgbọ́n n tí ń bí èmi nínú ni pé nígbà tí gbogbo wa ti wá ń jẹ́ orúkọ yìí bẹ́yà ìgbọ́ bá pè wá ní Yorùbá wọn ò sọ pé Ọ̀yọ́ mọ́ o wọn ò sọ pé Ẹdó mọ́ o àbí wọn ò sọ pé Oǹdó mọ́ o wọn ò sọ pé Àkókó mọ́ o wọn á láwọn Yorùbá báwùsọ pè wá bí Fúlàní pè wá láwọn Yorùbá bí wọ́n dárúkọ wá ń Ghana wọ́n á ní àwọn ẹ̀yà kan ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ya Yorùbá bá sọ̀rọ̀ nípa èdè wọ́n á ní èdè Yorùbá bá sọ̀rọ̀ nípa àṣà wọn aláṣà Yorùbá bá sọ̀rọ̀ nípa aṣọ wọn aláṣọ Yorùbá bá sọ̀rọ̀ nípa oúnjẹ wọn alóúnjẹ Yorùbá kí ló dé tẹ wá ń yà nísìn ni mo fi ní àkà ẹrú o inú ẹrú ọgbàjẹ́ o ọ̀rọ̀ yìí o ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o a ní làákàyè tó pọ̀ gan-an Àkàndá lọ́rọ̀ lẹ́nu bíi tejò Àjàó àrò arúgbó ń pa sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ ọjà ọ̀rọ̀ ló pé là ń na àkó ọ̀rọ̀ ló tó bẹ́yìn ọ̀bá dẹ̀ kìí ṣe sí bọ́gẹ̀dẹ̀ ọ̀bá pọ́nkọ́ dẹ̀ kìí ṣe jẹ ẹ̀fẹ̀ léyìí èso mímu ná mo tún padà bọ̀ bí wọn bá sì rí mo ní wá wí ẹ láìkẹ́ fọ́lù péjì mi lórí Facebook Awikonko TV
Awikonko TV ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹ já sọ lórí WhatsApp nìkan +234 904 851 9362 +234 904 851 9362 jẹ́ n sọ definition yáàrìbá fún ọ gẹ́gẹ́ bí scholar kan ṣe sọ yìí Dr. Taiwo Ayánbólú who insisted that Yoruba is derived from the Hausa language and means deceit. He claimed to have found the definition at New York Museum in England dating to the 19th century. Meanwhile ó túmọ̀ sí pé 19th century náà tó mọ orúkọ yáàrìbá gangan tán pé Yorùbá láti 16th century. Àkàndá olóró ọ̀lẹ́nu bíi tejò. WhatsApp number mi lẹ́ẹ̀kan sí +234 904 851 9362. ẹ má gbàgbé o ìyẹn sọ pé kẹ́nìkan kó pè mí directly o orí WhatsApp ni ẹ ti jẹ́ ká sọ̀rọ̀ o tẹ bá pè mí directly tí n bá pìkì ẹ̀ ti gbéraga kọ́ ti ìlànà ni báyìí ni wọ́n ṣe nǹkan mi kò yàtọ̀ tó fi dé ìlú èbó àwọn olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀ o ilé òní ilé wa ta ọ̀nà nínú wa wọlé àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra ilẹ̀ Yorùbá ò ní dàrú ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni ajú wa ṣe o. Adébíyí abẹ́fẹ́ Awikonko ó tún dé lórí ìkànnì o authentic Yorùbá TV YouTube channel Yorùbá Dé Show onígbèmọ̀dé tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o onígbèmọ̀dé. Adébíyí abẹ́fẹ́ Awikonko gbàkúgbàkú wíwí èdè bàbá èdè ètò tuntun tó gbé jáde nílé yìí o onígbèmọ̀dé ẹgbọ́ tani ó dáhùn ìbéèrè Awikonko lórí ètò onígbèmọ̀dé kó gbowó ńlá 500,000 naira Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé àṣà àti ṣe òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé ó yá kájọ máa kẹ́kọ̀ọ́ kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awikonko gbé kalẹ̀ lórí YouTube onídèmọdè authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí o Awikonko onídèmọdè ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá ìpàdé lórí ètò onídèmọdè kájọ máa fojú lóúnjẹ àyẹ̀jẹ lórí YouTube channel authentic Yorùbá TV láti ìgbàdégbà.